ọba Oluwo ti fi very dark man jẹ oyè Átàyése. Dókítà tó ń ṣe ìtọ́jú àwọn ọmọ àti olùkọ́ ti kéde wípé ọ̀kan lára àwọn ọmọ náà ní ìwò nínú ọkàn rẹ̀. Bí àwọn ọmọ Nàìjíríà bá lè gbé mi dé orí ipò ààrẹ, mo máa ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tó yege fún àwọn ọmọ wa. Ọwọ́ ọlọ́pàá ti tẹ àwọn ajínigbé méjì kan ní ìlú Ibadan. Sẹ́nétọ̀ Ibrahim ti rọ Seyi Makinde pé kó ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo àwọn ọmọ tí wọ́n jí gbé l'Ògbómọ̀ṣọ́. Ọwọ́ ti tẹ àwọn afurasí méjì tó jí ọmọ gbé ní ìlú Ibadan. A gbọ́ pé àwọn méjì kan ni ọwọ́ tẹ̀ báyìí lórí ẹ̀sùn pé wọ́n jí ọmọ méjì kan gbé. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ DSP Ọláyínká Ayọ̀ládé òun ló ṣàlàyé wípé láti ọjọ́ 3 oṣù keje ọdún yìí ni àwọn afurasí náà ti náwó gan àwọn ọmọ ọ̀hún, wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 10 náírà owó ìtúsílẹ̀. Àmọ́ ṣá o, wọ́n ti gba mílíọ̀nù kan nínú owó náà kí ọwọ́ pálábá wọn tó padà sí igi. Iléeṣẹ́ ọlọ́pàá ṣàlàyé wípé ọ̀nà táwọn gbà mú wọn ni báwọn ti ń tọpinpin wọn pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ títí táwọn fi ṣe àṣeyọrí iṣẹ́ ọ̀hún. Wọ́n ní àwọn jàǹdùkú náà farapamọ́ sẹ́gbẹ̀gbẹ́ Mojóyin Mọ́ládé ní Ìwó Road ní ìlú Ìbàdàn. Níbẹ̀ náà sì ni wọ́n ti gba àwọn ọmọ ọ̀hún lọ́wọ́ wọn pẹ̀lú ọmọ ọdún 5 kan. Wọ́n sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Iléeṣẹ́ ọlọ́pàá sì ti pinnu láti tójú bọ ọ̀rọ̀ náà àti láti ṣàwárí àwọn jàǹdùkú yòókù náà jáde. Sẹ́nétọ̀ Ibrahim ti rọ gómìnà Seyi Makinde wípé ó ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti jí gbé ní ìlú Ògbómọ̀ṣọ́. Ó sì tún rọ gómìnà láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn olùkọ́ àtàwọn ẹbí olùkọ́ táwọn agbésùmòmí ti ṣekú pa. Ohun tó bí ìgbésẹ̀ náà jáde kò ṣẹ̀yìn bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sì ń gbé ìgbésẹ̀ láti tọpasẹ̀ bí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ti jáde ní ìrọwọ́rọsẹ̀ tí kò sì lè sọ pàtó bí ìgbésẹ̀ náà ṣe wáyé. Lẹ́yìn táwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà gba ìtúsílẹ̀ ọ̀hún, ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn èèyàn àti gómìnà Seyi Makinde fúnra rẹ̀. Ìdí nìyí tí gómìnà ṣe ké pe àjọ UNO láti bá wọn ṣe ìwádìí bí ìgbésẹ̀ ọ̀hún ṣe wáyé, ṣùgbọ́n tí àjọ náà ní àwọn kò lè ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Lẹ́yìn tí àjọ náà kọ̀ láti ṣe ìwádìí ọ̀hún ni aṣojú Nàìjíríà wá ṣàlàyé wípé àjọ UNO kọ lẹ́tà ránṣẹ́ sí gómìnà Makinde láti tọrọ àforíjì lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà látàrí bó ti kùnà láti pèsè ètò ààbò tó yẹ fún wọn dípò tó fi ń ké pe àjọ UNO láti máa tọpinpin ìtúsílẹ̀ àwọn ọmọ ọ̀hún. Mr. President, I read this morning in newspapers and I've seen it even with the electronic. The governor of Oyo State calling on the United Nations to investigate the overall circumstances surrounding the kidnap and even the rescue. I thought that was the most unstatesmanly. He was carrying partisan politics too far, and this Senate should condemn his unguided statement. Nigeria is a sovereign nation. When we wake up and call on foreign authorities to investigate, this is one case in which our armed forces have shown that without paying ransom, even if it meant that these children and some of the elders had to be in captivity for almost 2 months, that the armed forces were working quietly to have these rescue operations, which, as well captured in this motion, led to some loss of life. To trivialize it, to suggest, as the governor of Oyo State seems to have done, that there is something that is not open, that the UN needs to unearth the circumstances, is to question the sovereignty of our nation and to downplay the achievement of the commander-in-chief, President Bola Ahmed Tinubu, and all the service chiefs and in fact all those involved in this process. I think that there is a moment in the history of a nation when across party divide we should stand in unison to commend what has happened, the way in which people were released, and to encourage the armed forces to build on it, that they should extend and get more gadgets. It's not possible for them to share with us some of the things they did. Like I heard, they were able to identify the guys, arrest some of their relatives, etc., etc. These are not details that we're interested in. Very good point. But I want us to resolve that thank you. The governor of Oyo State should not be seen as downplaying, undermining, and politicizing an issue in which ought to be something that the whole nation, across party divide, should start the unity to commend our armed forces for what they have accomplished on this occasion and to encourage them to continue to do so. Dókítà tó ń ṣe ìtọ́jú àwọn ọmọ àti olùkọ́ tó ṣẹ̀ṣẹ̀ gba ìtúsílẹ̀ ti kéde wípé ìwádìí ti fi hàn wípé ọ̀kan lára àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ gba ìtúsílẹ̀ náà ní ìwò nínú ọkàn rẹ̀. Àmọ́ ṣá, dókítà ilé ìwòsàn LAUTECH ní àwọn sì ń tẹ̀síwájú láti ṣe ìwádìí lórí àwọn ọmọ yòókù.
ọba Olúwo ti fi oyè Átàyése dá very dark man lọ́lá lórí àwọn iṣẹ́ takuntakun tó ti ń ṣe bọ̀ lọ́jọ́ pípẹ́, pàápàá jùlọ lórí bí ó ti máa ń jà fún àwọn ará ìlú èyí tí wọ́n bá wà nínú ọ̀fìn. ọba Olúwo ti ìlú Ìwó, ọba Ràṣídì Àkànbí Adéwálé ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé kì í ṣe oyè ilẹ̀ Yorùbá ni òun fi very dark man jẹ o. Olúwo sọ èyí di mímọ̀ láàfin rẹ̀ nítorí àwọn ayédèrú èèyàn kan tí wọ́n máa ń lọ̀rọ̀ mọ́ ẹni lẹ́sẹ̀. Àmọ́ ṣá o, ohun tó yà wá lẹ́nu kò ṣẹ̀yìn bí àwọn kan ti máa ń bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ náà. Wọ́n ní níṣe ni ọba Olúwo kàn fi ẹnu bo oyè fún very dark man ni, ṣe bó yẹ kó já ewé oyè sí lórí. Átàyése ọmọ máa ń sọ̀rọ̀ ó kàgbádá. ti gbọ́ wípé Agbẹnusọ Ààrẹ Bọ́lá Tinubu Sunday Dáre ti kéde wípé àwọn ti ṣètò 50,000 naira fún gbogbo àwọn olùkọ́ tó ṣẹ̀ṣẹ̀ gba ìtúsílẹ̀ láti fi wọ ọkọ̀ lọ sí ilé wọn padà. Àmọ́ ṣá o, wọn ò tí ì kéde ohun tí wọ́n tún fẹ́ fi kún fún wọn. Bí àwọn ọmọ Nàìjíríà bá lè gbé mi dé ipò ààrẹ lọ́dún 2027, wọ́n máa ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo àwọn ọmọ iléèwé. Omoyele Sowore ló sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé olùdíje sí ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú AAC, Omoyele Sowore ti ń làkàkà láti du ipò ọ̀hún láti ọjọ́ pípẹ́. Ó sì tún ṣèlérí láti máa ṣe ìdánwò WAEC àti NECO ọ̀fẹ́ fún àwọn ọmọ iléèwé ìjọba. Fún àkọ́tún ìròyìn, ẹ tẹ̀lé wa lórí ìkànnì Yorùbá Space TV lórí ayélujára Facebook àti YouTube. Tèmítọ́pẹ́ Azam jábọ̀rọ̀ ìṣesí ìgbọ́ yín. Ire o.